wọ́n ní mọ́mí àwọn ṣàwò pé kí ló wà láàrin dádì àwọn àti dickiness tó fi jọ ń sẹ́ méjèèjì síra wọn ibi pé àwọn méjèèjì tí mo sẹ́ ń sìn ṣe ti delete ẹ̀ torí mọ́mí àwọn lọ sínú whatsapp wọn rí ẹni tí ń tanjẹ ojú pé first note méjì lọ tí lẹ́yìn àwọn send sí dickiness yẹn pé ṣé gbọ́n méjèèjì táwọn jọ ń sẹ́ ń síra wọn o kọ́ máa delete ẹ̀ o torí ọkọ wọn o. Àwọn náà ti sọ pé àwọn náà sọmọ kékeré wípé ṣé àwọn náà ṣàmọ àwọn ti di ti mẹsẹgì torí àwọn bẹrù díkínẹsì o wọn kí ìtumọ mẹsẹgì yẹn wọn rí nǹkan méjì yẹn lọ àbàfi kọ láti bí ijó ló ti ń pè wọn tí dájú àwọn ètò wọn pí kọ díkínẹsì yẹn kí ló fẹ́ ṣẹlẹ̀ báwọn bí mọ́mí àwọn ṣe dájú àwọn yẹn pàápàá ṣọ́nùbí dìde sọ́nà àwọn nìyẹn gbàtà dìde wọ òdòyà dọmọ ni ẹ kí ni mo ṣe fún ẹ náà ṣé ẹsẹ ni kí èèyàn nífẹẹ ọkọ èèyàn ni ẹsẹ ni kí èèyàn bọwọ fún ọkọ èèyàn ni ẹsẹ ni kí èèyàn fi ayé èèyàn fún ọkọ èèyàn ni wo eléyìí tó ṣe wọn fi ṣàṣe mọ ó dẹ́yẹ wọn ṣáà jẹ́wọ́ fún wọn kì í ṣe bẹ́ẹ̀ èṣù ni jọgbà mi èṣù ló fẹ́ báyé òun jẹ́ èṣù tó ṣàrógò lọ́wọ́ wọn àjọ ń lọ ṣọ́ọ̀ṣì ní báyìí wọ́n jẹ́ àlọ́ sẹ̀sìn ṣọ́ọ̀ṣì òkè mi ní lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́ àjọ ń lọ ṣọ́ọ̀ṣì mọ́mí àwọn bá gbé dájú àwọn ọba mú dájú àwọn ọkọ̀ ogun àwọn sínú mọ́tò ẹ̀gbọ́n àwọn ay àti abe àti bùsọ́lá àti àwọn yòókù wọ́n káwọ̀ sínú mọ́tò àwọn débẹ̀ nígbà táwọn dé ṣọ́ọ̀ṣì wọ́n mọ̀ ṣe sáfíìsì lọ́wọ́ àwọn ọmọ mi ò balẹ̀ bó ìdẹ kan náà tó ní pé kan wá mọ́nà sọ pé àwọn ní jẹ́rìí o bí wọ́n ṣe pọ́sítà nínú jẹ́rìí ṣàgbára ọlọ́run mọ́mọ́ àwọn ní pé àwọn dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba wípé sátán ló fara pamọ́ jà wọ́n níyà àmọ́ o kọ́bà àwọn dúpẹ́ lọ́wọ́ dickiness wọn bá dárúkọ wọn dickiness lágbájá ẹ mà ṣe é bó mọ ń ṣe tọ́jú ọkọ mi tó tọ́jú ọmọ mi ọmọ ẹ̀yìn náà tó tọ́jú ọkọ mi fún mi ẹ ṣe mo dúpẹ́ o ó bá di tọ́jú bẹ́ẹ̀ ni ẹ fẹ́ mo bọ́yọ̀ ṣe jẹ́ ó ní that was the first time táwọn ọmọ ìpè mọ́mí àwọn ní crazy mọ́mí àwọn burú náà naturally but ìbúrú wọn wọ́n burú sí ọ̀nà tó pé tó right wọ́n wà discipline gan-an wọ́n wà discipline gan-an wọ́n jẹ́ love dájú àwọn gan-an wọ́n ní ó bá ní irú èwo náà sọ yẹn pastor bá ní praise the lord ẹ má la gogo ẹ jẹ́ kí n explain ṣé ẹ mọ̀ kọ́ mọ́ wọn ó ní kó lóyún fún bí ọdún ó lóun lóyún fún ay ayọmídé ó lóyún fún ayọmídé tán nígbà tá a máa padà mọ bàbá ayọmídé àtayọmídé lọjọ ń bọ ọmọ wọn sùn ìyẹn ọkọ mi ṣónúbi tọńjókòó ẹ bàtà tó wá ṣe yẹn tán àṣé díkínẹsì náà àtọkọ mi wọn jọ ń bára wọn lájọṣepọ our body of Christ wọ́n bá ní bàbá sọ pé ẹ sọ bọ́ ṣàgbẹ́ wọ́n ṣàgbà kí lẹ́nu wọn wọ́n ṣàtọ̀ wọ́n gba máìkì lẹ́nu wọn wọ́n ṣàgbẹ́ wọn jókòó wọ́n ṣàlàgbọ́ wọ́n ṣàlọ́ sẹ́yìn wọ́n bá gbòòwò dickiness yẹn bá kúnlẹ̀ ọkọ̀ tẹ̀ náà wà ń bẹ̀ àṣírí ti tú everything lọkọ mi sọ fún mi ibi tó máa ń gbé yín lọ bẹ́ẹ̀ ṣe mo máa sọ̀dọ̀ àdúpẹ́ fẹ́ bá a ṣe patí tó jẹ́ pé èmi máa wáńkà tí mò ń ṣe kínní tẹ́ ẹ máa yọ̀dí fọ́kọ mi ní kíchìn tẹ́ máa yọ̀dí fọ́kọ mi ọkùnrin ìwọ tó bá ń fi ọkọ ọlọ́kọ tó mọ ìyàwó ẹ̀ tó ń fọ́kọ yẹn tó bá yá tán bá ti parí ọ̀rọ̀ wọn I swear to God tí ìyàwó bá ti ka báyìí ọ̀rọ̀ ẹ̀ náà máa fi ṣe mo máa sọ fún yín lórí ètò yìí mo máa sọ fún yín wọ́n bá sọ bẹ́ẹ̀ bá ní irú ọ̀rọ̀ wo lè léyìí ọmọ wọn bíi lóyún ó lóyún fáyọmídé àṣé bàbá yọmídé àtayọmídé ló dán bá lájọṣepọ̀ àṣé ló kú o nígbà tó mo wá mọ̀ pé ọkọ mi náà tún ń dóyà ọkọ mi lóyún káwọn àpè ní òdóyà dọ́mọ àmọ́ kò sí tọ́ síbẹ̀ máa rí wípé mo fi ayé sú yín ṣe mọ̀ pé bàbá ọmọ yẹn ọ̀rọ̀ méjì ló ti dá ọmọ ẹ̀ ó fèlè ó tún fèlè kí ni ìyàwó ẹ̀ nítorí wípé ìyàwó tó pè níyàwó díkínẹsì ó ti náà ń bá ọkùnrin míì lájọṣepọ̀ imagine máa yẹn sá ìwà tí wọ́n bẹ bọ́ ṣe ń bẹ mọ́mí abe ni wọ́n bẹ dádì ọkọ díkínẹsì
otan sibe awon ma gbe ni debe nigba to roro yen ti won roro yen ti won yojo orun yen tan to ni ka so ku lo won ni won me awon ba bere po daddy am te de won ba bere bi e de won ko won ti pa won ti be won o e de won ko muru won mu won ko lowo won wa so be won ko so le bayi ti mommy awon ba gba ya daddy awon bayi ti ewure ba koja wi pe e ka ro ma a kiri te ba fi ru bayi anya ki se mi na daddy wa ni se mo ko daddy wa o se bayi o se bayi mommy won ti wa i don't know amo ko to se mommy won ti wa ru gan ile won ti wa kun eni ejo o la roye ni eni ejo o la roye ni e bi pe ngba ti wa la iwa poju egbon o ti tan secondary school o ti wa institution o ko ma wa le ni egbon go wa le mo o no fa dara won ti se ton ni o ti se wa heck gbogbo ti tu wa di wahala o ti wa di ariwo wa di ojo kan fun dada won wa ring gba fun dada won wa ring daddy pick call me won mo wi pe mommy ti wa ni sitting room ti won joko sibe tori mommy jade mommy de ti pe awon tori ko won kin jo nbara won soro won mo asade ti bi omo seta ti won ni yawo mi to bi mo meji fun won seta bi mommy se gbe ti so pe e lo e mi ni ma wa ile mi se iya isi ma mi fa wa lana kilo ani e ko se ko se pe kini na kini ko do be ba yin soro o go won fun mo akoko okay o fun mo ikeji okay emi ma se gbe eh eh even no more mo mo pa se fi oko ni e ma wori dada mommy awon so bayi fu dada ma wori o won ka se fi oko ni amo ma wori mommy awon lo dada won bo bayi mommy awon bo bayi bi o si mo mo ko ti daddy awon ni won ti won ha ni bi pe ki o ni pe mo wa ti ese mo ma pe titi ze ma ti daddy awon bayi lati bi step bayi daddy awon go to fi dele le ni ngba ta gbon do hospital won ni bi bi daddy awon rise already we daddy awon ni orisirisi aiso no ni daddy awon ni daddy awon se bere si then to le dide money won toju won won ni won yo subu ni gbogbo awon mo pe mo mi lo ti won on yo subu ni ati be lo kere ba di so ri mi se ani e wa je so fun mi leyin boya ojo odun ogun daddy won mi o ni fun boya leyin boya ni ojo odun mi ma o pe odun wa nta je ko bo sta ko ra tebi aburo won obirin yen o ni kan lo ma la git mo mi pe o fun ko daddy bo sta na daddy se kini kan ati pe mommy no wan en ti won fe ben en ti won fe ore won to gbe en ti daddy mommy n fe fun mommy ore won yan mo ore won yen ni mommy n fe ke mi fe ni yawo to lo na won e bayi ohun lo te control oko ti e ni le se te ro ye mommy e mommy o de like e te tele to lo ba so mommy pe obirin obodo duro tere mommy ko ma fi oro e re si akara fa won pe iru bi kan ta ba tele gigise ni awon ti ma so ba yin di gbewudani ama won ni interest nu e be di se won e di ma wa nbe yin okunrin a mo mi wa o se ko te fe se si ki la won na fe so awon mi daddy won ti o ti ku pa ogun wari awon jebu jebu mo mi jebu daddy mi won ku pa ogun wa ri mo mi jaje kuro nile ko se kini kan mo mi de ku yin pe ke ma to pada wa pe fa gboku aburo won loku aboku egbon won de le won de ma pe pe ki njo ki ma se nu yin won fe fe mo wu ma yin iwa ti wu ma yin wu foko won lo mo na ma wu fa won fun pe ki njo ki ma se eyin eyan se ki n se abi ki ma se se ki n gba lati se abi ki ma se se ki n fe abi ki ma fe e gba mi ni moran iya e ti wọnu mi o e ma gbagbe o ti ni ki ma tọrun bọ le awọn ki iṣẹru mi ki wa ni ki n ṣe